Rijalan wa ala kulli Domiri yatina Min kulli fajini amimi Min kulli fajini amiki Agbaye ojuri kenu oroyan Biti meka kojare Iroyin meka ijenu lo Maka maro madino Ma won to ku lati lo Alabo obo mo je Ilai ma sele ila lomo Fun mi jentu lo si Ma sele ila lomo Fun Sidi lorin je otun lo si Ma se meka le wo fun Gbogbo wa na ka le lo Ilai ma se meka le wo fun Gbogbo wa na je ale lo Ma se meka le wo fun Gbogbo wa na ka le lo Ero to lo sara fa eyin da ete ti wa gbo Ajo ti e n lo ji pupo owo olubade Keto dalaji keto dalaja ko ma bere de o e ma je ka tori lada fi ko balada Eleyi afi ko lo won ba latara si idi ilorin ni alara fami Ummu agba elere nla eni ko lo wa se sababi Ti Sidi lorin fi wa da alaja yen o Amudami Yusuf Anobi gogo ani Alaila shaloni sababi Bo ti e ti wa ninu akosile Pe Sidi lorin ma de ka ba yen o sugbon ko lowo balu debi owo tiketi ka to pe visa Olorun wa ni alaila o Banta Sidi lorin lore moka lasiko ti o ti ero kan rara rara Ogun amo wi ni alaja In bayi bayi lo sele ninu group Alaila so bayi mo ni o wi be se be ni ti o ba ni se won o ni wi Amo mama ti so fe nikan o tori pe ra o fe kokoro denu ti mba ilo maraye nfe ni mo ni baba wa ti won se wa si fun wa lekan ni won so yen amo lo ku fun be lowo ba bi won ti wi ni olohun je ori be jale emi nbe ninu saudi mo ti se de saudi awa soro Sidi lori wa ni mo ti nbe ni Monitala International Airport Moni mo ba edupe fun Olorun oba Ogun amo wi ku orire Alaila Mo wa fasiko yi ati gbogbo shuyukh ti be ni joko Baba wa sadala eku kale ni beyan Baba wa ojus Gbogbo ulama u ti be ni kale patapata ni mo kiyanyan Ajike aro mi ololodi le ni kankan Nitori pe Ummu ko mu la ko mu ilahumu wala ilahumu mata da ina sabila mo fa yi shuyuki albarka mimo albarka qurani tin be lara gbogbo eyin lari olohun ba tin be ni joko mo fi toro fa nabi mushi ibi ola na de olohun ma jo taku sibe oke lewa ke ma se ja bo mo lai lai e wa so idunu Sidi aye alaja Sidi ikotu ogo amo wi idunu owuro ti o kale olohun ba mi se fu anabi mushi bi jai muhammadu omo amina laila ilala muhammadu rasulullah ala laila ilala Muhammadu Rasulullah Agbaye tagbe meji ba foju kan ra wa foruko tile wa kiran won ni Awa ilere ko
ba foju kora ati ijo atori anti lo wa fi kira won wa kira won bi e kan wa ma wi pe e ku ijo ko e ku kale o e ku ati ijo e ma ku ati alaafia kole wa bi wa ni ile ko omo ko oko ko aya ko sara le tabi ole ko si todo le yo bi ka ji kara ole mo fe leyi mo fi ki gbogbo olorin muslimi ti be ni kale patapata yoyon Islamic Musician Association of Nigeria iya baye ku kale ni be yo Ashabi Medina to me, Ashabi Medina to me, Ashabi Medina to me. Oh, national mirror, Oga Temini, Ego Temini, Iya Temini, Ashabi Medina. Mo fi ti yin ki o wa, Gomina wa ni ilu Eko. Ku kale ni beyo Oluwa Shagu Okiki Sayyidina Ali Ashabi mi ma wole ma rara Alashabi mi ma wole ma rara Bariti Devi mi ma wole ma rara Iya gbaye ma wole ma rara Agbaye iya gbaye ma wole ma rara Oma gbaje lola Oma kaje lola baru sati Isma shani wato kontara Isma shani wato kontara Yeah, otu ya eba unke ya shabi Eba unke ya shabi ya deo Kilewi Eba unke ya shabi ya deo Kwa yiki blaku kale ni beya o amira ojo Omo ta gbaye Alaja Medina tu Grama gola on Ere obi un so wo mi o Ye o ni laila Ila la Omo do Rasulullah Ala laila Ila la Amira Oshodi Omo do Rasulullah Aiwa no kisira Eyobi oni nitori Sidi ilorin oni wipe ati lo ade ti de o wa oruko o ma ti yi pada o oni ere kan la lo n se ni meka eya fala jabu oruko mi ati te o ati lo ade ti de o eyobi oruko o ma ti yi pada isura oni ere kan la lo n se ni meka eya fala jabu oruko mi Bodies. Emma, see what she ate with all the ori on the ori. Yoruba land.
ko bi ma gbo un ledun bi o oni enu ri ba ti da ko se farawe o ari dunu ki lo sele ki lo de na o se ye mi aisi oni enu ri ba ti da ko se farawe o ko si ye soro bi eledun ma re ba oni agbafo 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 anilu mi ru kiki yola ni gomina ko to le pata agbafo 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 anilu mi ru kiki yola ni gomina ko to le pata baba mi o juice e ma wo le ye ma rara anta wali you like amil wallahi ta o ba ri moko lo fi si ijaba fun yin ibi titi de ta wo mo ya ju be lo yeah sheh husura ju woli olohun ni baba adam olohun aya ta wo abi yeah oju si woli olohun ni baba adam olohun aya ta wo abi lo fi je wi pe o ni esmos lo ni ba gbogbo aye lo ti gba yeah asmans lo ni gba o gbogbo aye lo ti gba o kodigba ti e ba n fa poster ya kodigba ti e ba n fa poster ya o asmans lo ni gba gbogbo aye lo ti gba yeah baba wo ojuse ma foya won ti pa boyi e ka olohun o ba n be leyin e Muhammad bele yeah Sheu ti jani bele yeah Maria Makaola bele yeah Oh juice ma foya ati le kon si aswas lo ni gba gbogbo aye lo ti gba ija la salatu gbogbo aye lo ti gba yeah odi gba ti e ba n fa poster ya odi gba ti e ba n fa poster ya o aswas lo ni gba gbogbo oya so wi pe afami na ni afami na ni aji suraju mi afami na ni ola no sheikh suraju mi afami na ni e baba mi o jesus afami na ni afawa ninu asmos afami na ni asmos ija la salatu afami na ni asmos ija la salatu e afami na ni afami na ni o so wi pe paronu ti ma bobo sago agbo ohun to se se ati pe to duro ninu osu iye lagbo aisha o ajigbe abiola o le so ko fe gorin esin mo o ṣugbọn bi tabi ola ko farabalẹ gbọ wa ri pe wa gbọgbọn pẹlu matoye ninu orin aisha o ajigbe abiola oni gidi iya mi ayo mi ife mi ayo mi onimoran mi olukoya mi igi lẹyin ọba mi alabaro kan ti mo ni abẹ amọ lọjọ gbogbo bibi o jẹ kò ní jẹ bibi o mu kò ní mu bibi o sun kò ní sun lórí bá fọ mi òun ló bọ òun bá ṣe mí ti ṣe ya mi olóyún mi pẹ̀lú ìnira ọjọ́ ìkọlẹ̀ nira ni ó tún tọ́ mi pẹ̀lú ìní ẹ̀yin ṣá ló ní sábà mi torí inú yín láti ọ̀gbìnrin ìkòkò funfun ní màmí ìtẹ́kọ̀ funfun ti inú ẹ̀ jáde ìyá mi ajarukọ́yà ọlọ́kọ̀ tó wà mí wáyé ìfẹ́ rẹ̀ ló kọ́ àyà mi kò sóhun tí mi ò lè fi wé èèyàn mi ajarukọ́yà kíkì yín jù bẹ́ẹ̀ lọ ayé ni ò gbà mí mi ò fẹ́ rásì ìkò láàrin ni mo lánà ṣe ùsàdẹ́là bàbá mi fi ṣe owó dámọ̀ kí yín ṣe kádàmù abdullah yàrá lórí ìsẹ̀yìn dúlìlìdọ́ ìsẹ̀yìn dúlìlìdọ́ ìsẹ̀yìn dúkàlìyà lórí ìsẹ̀yìn dúlìlìdọ́ ẹ ṣeun ìhìyà àbútọ́ láyé ní mi dídì kọ́dá hánà nìdọ́lọ́ ìsẹ̀yìn dúlìlìdọ́ alájí mi jẹ́ tukọ́lá ìṣe mo dúpẹ́ dúpẹ́ olówó rí àmì rántí á ìbànújẹ́ oníkanyí lọ́la oníṣẹ́ ńlá ẹ̀ṣẹ̀ wà lájà mí dáadáa ó dá ẹ̀yìn tàná bí mú sí ọwọ́ ìdá ẹ jẹ́ ká rọwọ́ yìí ó yá má má pa o sọ pé má má pa o aláyìn làwúlò fún wa o